taba wa re nikan ninu awon eyan to ngbiyanju lati ko fun wa nitori ipo abi aye kan to wa to fe ma ko fawon obinrin muslimi lati ma mura ni mura ele te islam fi pa won lase to fe ma si da ipo ro to wa lo to fe tara ipo ro to wa lori re to fi fe di awon omo olomo lowo lati ma sesin olohun oba eleyi to je mo imura won nigba ti won ba jade kuro nile won oran yan lo je lori gbogbo musumi ko ko ibaje teni to fe di won lona lati se tolohun yi oran yan lo ti je lori gbogbo musumi ko won ka alabo si yi lowo de nibi ati ma ri abo si yi se ai je be iyo olohun bo sokale jo kari gbogbo wa eleyi je ti olufo kan nile eko giga lautek eleyi to wa logbo mo sonbi eleyi ta gbo nipa sele eleyi to sele gbowo re ni jeto ode yi bayi agbo ipoku awon amajo ni school of nursing abi college of nursing ni lautek ni bi ni bi titin ba won soro won si ni muslimi lo na nje pelu oruko won si so ko ti man se be ti petele na ame ti se yen obo si bo nkele asiri ro tusita seyin oni yewu abosi oni yewu aida t'olohun obe eleda wo ni ti gbe sita titi ti o fi digba ti o gbe sita ti o bo sinu ajaga eleyi to se pe ko ni jade ninu re inna allaha la yumli ala adh-dhalim hatta idha akhadahu lam yuflitu olohun ama lo awon alabosi lara titi ti o fi digba ti o gba won mu ti o je pe ko ni le jajabo arakunrin yi bayi won wa lo wa ku awon omojo lokunrin lobinrin ni igba ti awo video awon omo tin be nwaju re won lo won po re gede ṣùgbọ́n ètò pọ̀jù nínú àwọn ọmọ tó wà níwájú rẹ̀ yìí tí wọ́n jẹ́ obìnrin ọgọ́rọ̀ wọn ìwòwò ni wọ́n wà ìwọ̀kuwọ̀ ni wọ́n wọ̀ ìwọ̀kuwọ̀ gidigidi ni wọ́n wọ̀ ní iwájú rẹ̀ nítorí pé àwọn ọ̀tẹ́ islam àtàwọn ẹni tí ń jẹ́ mùsùlùmí munafiki ń tí máa wù wọ́n òun náà ní kẹ́yìn náà dà gẹ́gẹ́ bí àwọn olórí ibú ti ṣe dà wọ́n ju lọ takfuru na kama kafaru fatakunu na sawaa ń tí ń wù wọ́n òun náà ní kẹ́yìn ó di kẹfẹ́rí máa ti ṣe jẹ́ kẹfẹ́rí kẹ́lẹ́ bá jọjọ́ gbà. arákùnrin yìí nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ nígbà tí wọ́n ti gba pòrófẹ́sọ̀ ọmọ pé tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà ni ògbókọ̀ ọmọ asebó ọmọ asebó ti ṣe wù ọ́ pálí lásán bánzá tí ọjà mọ̀ nǹkan kan ìwé wo lọkọ tó fi ń gbà ọkọlọkọ pépà àwọn péjì mẹ́wàá péjì mẹ́ẹ̀ẹ́dógún gbogbo ẹ̀ náà dàkọ iṣẹ́ táwọn ọmọ ṣe nígbà tí wọ́n ti wá gbé lẹ́yìn kọ́ àsìkò ṣe lè ṣe o lè ti òfin ọlọ́run ọba lójúmọ́lẹ̀ kọ́lọ́run ọba ọmọ dojú ti ọ̀la yìí lọ́rùn àwọn á sọ fáwọn ọmọ pé láti òní lọ ẹnìkan wọn tó wọn tún gbà láyè ní school of nursing kí ni nọ́ọ̀sì máa ṣe náà rí à ń gúnni lábẹ́rẹ́ à ń fomi sí ni lára à ń bá wọn tẹ́ bẹ́ẹ̀dì àbí kí ni nọ́ọ̀sì máa ṣe lọ́sibítù tí kọ́ máa fúnni lóògùn pé méjì ni ẹ lo ẹ má ti lo mẹ́ta níta ẹ fẹ́ kọ́ máa tí wọ́n gbà jáde náà nù a máa ṣe tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà irọ́ lásán à ń parọ́ lé tọ́ ọ̀wá ní fakọ́lítì tiẹ̀ láti onílọ ọmọ kan tó bá dánú gbà tí ó lé wọn dànù ni gbogbo àwọn ọkùnrin wọn gbọ́dọ̀ lọ fárùn gbà wọn dànù ń bọ̀ ń bẹ̀ láyé tóòrùn ti ń yọ yìí sukú bàbá rẹ̀ àbí sukú ìjọba ìjọba tó bá sùkú lẹ̀ òun ká jẹ́ ó jẹ́ fẹ́rú òfin kó fún yẹn ká tó bá pè wọ́ wọ́n gbọ́ sísẹ́ ọmọ wọn rẹ̀ ọ̀wá ni ọ̀fẹ́ rọmọ tí ó nírun gbà máa ń bì àwọn obìnrin sì ń bójú lọ́wọ́ pa àwọn ọmọ jáde ó jẹ́ ti kọ́kọ́ pé wọ́n kúnlẹ̀ wọn ju gbogbo wọn ọwọ́ lọ ọba yọ ìbòjú lójú ọ̀kan nu wọn òun kọjá ìyè rẹ kọjá ti sọ lórí kíni èmi ò lọ́ máa múra rẹ̀ wá sùkù ó sì fẹ́ múra ní múra bẹ́ẹ̀ sì rẹ̀ ṣe ní kó múra kí lọ́ wá yọ ìbòjú lójú rẹ̀ sí la hawla wala quwwata illa billah nkan ni kéèyàn gba sí oṣù o kéèyàn bá gba sí oṣù gbogbo owó rí ntọ́tọ́ ànílé sọ gbogbo njẹ́ ọ̀dá ànílé pé kò dá ẹnu rẹ̀ ni wọ́n náà wá iṣẹ́ oṣù tó gba wọ́n ti kọ́ lẹ́nu dè tọba tó kọ́ so tó ń bi tọ́ wà ó ríran wò wọn náà máa pẹ́ gidi sọ̀rọ̀ ni tabatunwo kíni ti rùn nímú rẹ o gbégbé mu ni kálukú àwọn máa parọ́ wọn máa pẹ́ gidi wọn máa pé actually inikin kápẹ́ oníbàjẹ́ ló ń bàjẹ́ jẹ́jẹ́jẹ́jẹ́ lọ́rọ̀ máa jókòó àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa jíun àwọn ẹni bú ni
awon eyan bara won ja lo ko esin won bara won ja lo ko esin o mo pe je esin ni won fe dale a o ba lo ru mutu be lo eni to wo jilbabu to gbogbo ara re to boju re se bi nkan kan ni wa lodo olon ki lo kan wo oni ko ma satan to nla ni kini wa fe foju re se okay to ba boju ko ni ri se ko to ba boju ko ni ma bi to ka bere bo yo ka bere bo ala re lenu ni a be ri be la hawla wala quwwata illa billah ngba to boju koni masan to ye ko won ka bere bo to ba fe fa mi siyan lara yo ka ki bonu ekun ni so awon certain slangs ti mo po ma na la ran ti na to ba je pe paul kan abi dokasi lo ba danru ewo te mo pe ntan so iko la ma so won ma wa lo awon muslimi tin je muslimi lasan lo ko te tin o si lara won iru won won ma lo tẹlẹ náà wọn ẹsà dédé gbé wọn sípò wọn ni wọn lẹsẹ yẹn ń dín ọfà quality ni wọn ẹsà dédé gbérú wọn sípò àfi under agreement ó ti kọ́ bọ̀ wẹ̀ ní ta fẹ́ kó se ni tí wọn bá sì ṣe kò ní tètè bí ìjàngbọ̀n tó ni wọn máa pé mùsùlùmí ẹgbẹ́ wọn náà ni à eléyìí ó ṣe mùsùlùmí ẹgbẹ́ wa mùnáfìkì ni wọn ń pè léyìn ẹni bá mófin ọlọ́run ti ń tẹ lójúmọ́lẹ̀ tó mú tànàbí sọ torí ọ̀rọ̀ yẹn ló jẹ́ lórí gbogbo mùsùlùmí kí gbogbo yóò fi kẹ́ ẹ fi ìbànújẹ yín lórí ntọ́sẹ̀lẹ̀ yẹn hàn oníkálukú yín bí lẹ́tà lẹ́ bá lè kọ sí olórí yunifásitì yẹn wọ́n ní wọn gba lẹ́tà lọ́wọ́ ẹ fi ránṣẹ́ gba dhl ẹ fi ránṣẹ́ kò lè 91,000 lọ ẹ kọ́ sí irú nǹkan tọ́sẹ̀lẹ̀ aburú ni tí wọ́n ti gbọ́dọ̀ tún gbarú rẹ̀ láyè mà láwùsẹ̀ kìí ti wà ó ti pẹ́ àwọn ọmọ ọlọ́mọ ń kẹ́kọ̀ọ́ ńbẹ ọmọ mùsùlùmí bẹ́ẹ̀ ẹni tí èsè mùsùlùmí bẹ́ẹ̀ wàá lẹ́sìn ọ̀sẹ̀lẹ̀ ńbẹ̀ rí ẹ má dalẹ̀ ọmọ mùsùlùmí òun lọ́mọ tó ń gbọ́yé nú ẹ̀sìn rẹ̀ ti fi múra bí ṣe múra ọmọ káfìrí lọ́mọ tó náà gbọ́yé nínú ìlànà ẹ̀sìn ẹ̀ ti fi múra bí ṣe múra bẹ́ẹ̀ bá bẹ́ni tí ń rìn wòwò wí ẹ sọ́ra yín pẹ̀lú mímọ yẹnu sí àwọn ọmọ tí ń bo gbogbo ara wọn òfin ọlọ́run ni wọ́n ń tẹ̀lé pátó sì mọ̀ pé ìyàwó tiẹ̀ ìwòwò ní rìn kí lọ́ kàn wá kí lọ́ kàn wá ọmọ tó fẹ́ tẹ̀lé tọ́lọ̀ wọ́n tẹ̀lé di lọ́nà torí di eléyìí báyìí ọ̀gbọ́dọ̀ dákunlá kọ́ sọ pé ẹran lèmi ń tà ọ̀gbọ́dọ̀ dákunlá kọ́ sọ pé wórógbó lèmi ń ṣe ọ̀gbọ́dọ̀ dákunlá kọ́ sọ pé agbẹ́ lèmi ọ̀gbọ́dọ̀ sùkúlù lélẹ́yìn ọ̀rọ̀ ìsìlámù lélẹ́yìn wọn náà rówó kápẹ́ ìyàwó rẹ ìlọlọ di orí kan lọ yọ ìbòjú lójú rẹ báwọn sínú rẹ ó dùn rówó kápọ́ ọmọ rẹ ní bojú báwọn lọlọ di orí kan wá lọ yọ ìbòjú lójú rẹ sínú rẹ ó dùn ọjọ́ ń bí lánàá wọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní bojú àbí ìjẹta ń sùkúlù kọ́dà gan-an àwọn ẹni tí wọ́n dúró dédé nínú àwọn olùkọ́ àwọn ilé ẹ̀kọ́ gíga àwọn gan sọ wọ́n ní kò sí ẹni tó gbárí tó àwọn ọmọ mùsùlùmí láwọn ilé ẹ̀kọ́ wọ̀nyẹn kò sí ẹni tó gbárí tó àwọn ọmọ mùsùlùmí ọ̀kan jẹ́ ń bí mílẹ̀ rẹ̀ oníbò ló ṣe jẹ́ bẹ́ẹ̀ mo ní kò sẹ́ni jẹ́ bẹ́ẹ̀ ọmọ tó alukura ní sórí rẹ̀ kílẹ̀ ń kọ́ sùkù tí ò ní mú ma ju gbogbo bó ṣe yẹ lọ alukura ní kéé máa ṣeré tọba alukura ní sórí kí ni wọ́n kọ́ sùkù ó sì dàmà torí di eléyìí kọ̀yá wa lẹ́nu torí di eléyìí ẹnikẹ́ni kọ́ má ṣe kọjá ẹnu aláàrẹ̀ wọ́n ní kọ́ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ní kọ́ kan wọ́ wọn ò ní kọ́ máa ṣe wá sí sukuu kọ̀ọ̀kan sukuu ọ̀sọ́ pé aṣọ báyìí ni kí wọ́n wọ̀ kí wọ́n mọ̀ wọ́sọ báyìí kò sì sí lákọ̀ọ́lẹ̀ nínú òwe òfin sukuu àfi tọ́ọ̀bù akọ̀kan lọ́tún la wípé ẹni tí bá ń bojú ọ̀gbọ́dọ̀ wá sukuu kò sí nínú àkọọ́lẹ̀ ipò ọmọ tó bá ti nírùngbọ̀n kò lè di nọ́ọ̀sì kò sí lákọọ́lẹ̀ pé ọmọ tó bá ti nírùngbọ̀n kò lè di medical doctor kò sí lákọọ́lẹ̀ pé ọmọ tí bá ń bojú àbí báwọn bá nírùngbọ̀n kò lè di pharmacist irọ́ lásán gbogbo àwọn òfin kófin tọ́pẹ́tẹ́ kọ́ ẹnìkan kan jókòó nǹkan náà kan yọkọ̀ máa ń pé nǹkan báyìí láti ní ìsinmi wọ́n wo tí wọ́n lọ sófin sukúù kalẹ̀ ibi wọ́n gbà wọ́ bẹ́ẹ̀ ni tọ́ lọ láìpẹ́ torí di eléyìí báyìí tọ́ ọ̀ bá wá ní nǹkan kan tí o lè ṣe máa ṣàdúà kọ́lọ̀ wọn bá kọ́ran àwọn ọmọ mùsùlùmí wa lọ́wọ́ kó fún wọn ní ẹ̀kọ́ yìí kọ́ kó sì jẹ́ kí wọ́n máa gbé gbòórókè kọ́lọ̀ yẹn lẹ́dàá kọ́ bá wa ràn wọ́n lọ́wọ́ kí wọ́n lè mójú tẹ̀sìn wọn ní gbogbo ibikíbi tó bá wà
kọlọ eleda wa ko fun wa gbogbo es islam ga mo gbe ni to fe so la re dukuta digbolu ni waju awon ma muslimi olorun ko ma ba dojuti olorun ba dojuti ni kokko ba wa dojuti ni gbangba iwo olorun ifoya iberu abako to ma gbe ko awon ota re ba wa gbe ko won ko na ma gbadun gbogbo mi ki to bo ko na ma ri mu mi be ni gbogbo eni to ba tin islam oni rona lo o ku bi to gba karan ti pe nigba ta n soro.